Inti a fe bara wa so ohun na ni awon ona to je ti ona ti Sharia ti Islam ti a ma fin ti don lo awon asasi abi don awon magic ta ma fe se magic siyan gbogbo awon kan buruku won yi awon ona ta le gba ti won lo ti o fin ni sele siyan ohun la fe ka fun wa yi o wa nu Islam gbogbo awon ona to se pe ni ta ma fi wa asora kuro ni bi don abi asasi abi awon nkan buruku awon oju buruku to ba fe se nkan buruku siyan awon ona to se pe ni kikini to sele siyan eyan ati fi ti danu so ko ni sele siyan rara ni so ohun la fe ka fun wa yi alakoko ohun ni bi ka ma wa asora dada pelu awon askar to wa ninu sunna ka ma se dada to je ti Sharia ati gbogbo awon adua ati gbogbo awon adua iso to je ti kini ti sunna ka ma se dada ohun la fe ma ka fun wa nkokan yi akoko ohun ni bi kini ka ma se ayatul kursi ta ba ti fe sun lale ta ba ti fe sun lale ka ma se kini ka ma se ayatul kursi bakan na ka ma se ayatul kursi ta ba ti nkin wakati mara nwa tan ta ba ti kasu batan ka se ayila lasari magribi shay ka ma make sure pe a nse kini ayatul kursi ayatul kursi yo ma wa leyin ta ba se awon askar ti o je ti sunna ta ma nse leyin wakati mara ran so a ma se ayatul kursi bakan na na won to ta fin wa iso ni bi don ti o fin sele siyan ohun na ni ka ma se suratul ikhlas ati suratul falaq ati suratul nas ka ma se kini ka ma se meteta yen daada ka ma se leyin ta ba ti ki iran wakati mara run tan leyin sugbon leyin asuba nti e a ma se le meta yen sura kokan a se le meta leyin maghrib bakan na meta ni a ma ma se yen suratul ikhlas tin se kulu wallahu ati kulu adabi falaq ati kulu adabi nas bakan na aya meji to gbeyin suratul bakara a ma se kini a ma ka ni ibere oru tin se irole bi ara reba eyin maghrib aya meji to se kini to gbeyin suratul bakara tin se amana rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun a ka aya meji to gbeyin suratul bakara yen a ma ka ni ibere oru bakan na an lati ma se daada ka ma je ko po daada ninu awon askar ta ma se ohun na ni gbolohun a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq an lati ma se ati loru ati losun an lati ma se adua daada abi ta ba fe sokale sibi kan bi a fe lo ilu kan abi fe sokale sinu papa kan abi ni ole kan abi odo ni abi lo awo awowo sanmon ta ba wa no plane gbogbo awon yi ta ba ti fe sokale si an lati ma se adua ta wi ohun na ni a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq an lati ma se dada a ma se le meta ni bere ni asuba yen laaro a de ma se le meta ni irole bakan na bakan na a ma se bismillah alladhi la yaduru ma asmi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim a ma se adua ina a ma se dada bismillah alladhi la yaduru ma asmi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim a ma se dada gbogbo awon azkar ta ka fun ra wa yi ninu to fin tobi ju ninu awon ona ti yan le fi gba wa sora ni bi aburu to nbe ni bi dan abi magic abi asasi gbogbo awon kan buruku buruku won yi àwọn àdúrà ta ti kà fún wa yìí ta bá lè dun nímọ̀ dáadáa pẹ̀lú ògùn ọlọ́run pẹ̀lú ògùn ọlọ́run pẹ̀lú àṣẹ ọlọ́run aburú kankan kò ní ṣẹlẹ̀ sí wa látọ̀dọ̀ àwọn onímàjíìkì àwọn onídán àbí àwọn alásàsì so gbogbo ẹnikẹ́ni èléyìí tá à ń wí gbogbo ẹni tó bá dún nímọ̀ àwọn àsìkáà rí ni o tó ń dún nímọ̀ tó ń ṣe déédéé tí ò jẹ́ kó já gbogbo bá ṣe ká yẹn tó ń ṣe déédéé ẹni tó bá dún nímọ̀ dáadáa pẹ̀lú òótọ́ tó ṣe pẹ̀lú òótọ́ tó dẹ̀ ṣe pẹ̀lú ìgbàgbọ́ pé òun nígbàgbọ́ sí òun nígbàgbọ́ sí kinní tó dẹ̀ ṣe pẹ̀lú ìgbára lọ́lọ́run pé sẹ́ẹ̀ ọlọ́run ìwọ ni mo gbára lé mi gbogbo àwọn nǹkan tí mò ń ṣe tí ọkàn ẹ̀ dẹ̀ fẹ̀ tọkàn ẹ̀ clean dáadáa níbi ìtumọ̀ sí tọkàn ẹ̀ clean sí gbogbo tí àwọn nǹkan wọ̀nyí tọ́ka sí ní ìtumọ̀ ìtumọ̀ tó wà nínú ẹ̀ tọkàn ẹ̀ fẹ̀ tọkàn ẹ̀ túká pé bẹ́ẹ̀ náà ni n tó tọ́ka sí bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan wọ̀nyí tó bá lè máa dún nímọ̀ dáadáa ìṣọ́ ọlọ́run àbò ọlọ́run yóò máa ba àbúrò àwọn onídán àwọn tó ń ṣe màjíìkì kò sí kankan náà tí ó ṣe kíni tí ó kàn bákan náà àwọn àdúrà yìí yàtọ̀ sí pé ó ń ṣiṣẹ́ pé kí aburú àwọn onídán kó má ṣẹlẹ̀ síyàn bákan náà ọlọ́run má járe ọlọ́run má járe tí aburú àwọn onídán bá ti ṣẹlẹ̀ síyàn tán tíyàn bá lè dun nímọ̀ àwọn àdúrà yìí dáadáa yóò ṣe kíni yóò mú kúrò lára yóò ṣe kíni yóò tì kúrò lára olúwẹ̀ tọ́yọ̀ ọkàn náà má jẹ́ òṣẹlẹ̀ sí wa tó bá padà ṣẹlẹ̀ ọlọ́run má járe rẹ̀ tíyàn bá lè máa ṣe dáadáa tó dẹ̀ jí rẹ̀ bẹ̀sọ̀ lọ́run tó ń ṣàdúrà dáadáa tó jí rẹ̀ bẹ̀sọ̀ lọ́run pé kọ́ ló ń jọ kọ́ ló ń ka gbogbo àwọn ìnira táwọn onídán ti fi kàn wọ́n kọ́ ló ń ka kúrò àbí gbogbo àwọn nǹkan burúkú tó wà lára wọn kọ́ ló ń ka kúrò
pẹlu ogun Ọlọrun adua ta ka yi gbogbo awọn askara ta ka yi teyan ba n duni mọ dada yo ka gbogbo n ta wi ku o Ọlọrun ba lo ba to ni mọ julọ.